Adola ile Maria, adola zule de oya, adola ile Maria, adola zule de oya, adokidu kodabile, adokidu kodabile. Adola kuloko gaze aya kutobo wale. Adola gaze aya kutobo wale. Adola kuloko gaze aya kutobo wale. Mamu o, adola mawa o, adola dede o. Mamu o, adola mawa o, adola dede o. Adola kutobo wale. Ajola mo bo wa o, boko baro ko bo wale o, bada baro ko bo wo dede o, boko ro kuro sa fo bo fele buta o. Agbe lo laro, aluko ni to sun o, apadi to di jude okiri níṣe, tati were ntekuta le o, abiyamo ní gbogbo wọn rẹ kó má tati were, Ajola máa bọ̀ wá o, torí lé kókókókó lórí adé sùn o. Mamu o, Ajola máa wá o, Ajola dede o. Mamu o, Ajola máa wá o, Ajola dede o. Ajola aya kutobo wale. Ajola Adola ile Maria, adola zule de oya, adola ile Maria, adola zule de oya, adokidu kodabile, adokidu kodabile. Ajola kuloko gaze aya kutobo wale. Ajola gaze aya kutobo wale. Ajola kuloko gaze aya kutobo wale. Mamu o, ajola mawa o, ajola dede o.
àjọlá ọmọ tèmi kò lọ lè jẹ́jọ́ ẹlẹ́sìn níwájú àkọlà. lẹ́mi èmi gòlá àgbàdo ńlá ọbẹ̀ tí inú kàkẹ́já òbọ̀ lẹ́jà wúdẹ̀ ẹni ọbí ìgbẹ́ tí ń bí ọ̀rẹ́ sójú ọ̀nà. ọ̀rọ̀ yìí ti yé mi tí àkọlà lè borí mi àbí wọ́n ọjọ́ yẹ yín pé ní ẹsẹ̀ olórin lásán jagunjagun ni bàbá tó bí mi lọ́mọ. lẹ́mi èmi agbádá ńlá ọbẹ̀ tí inú kàkàjá òbó lẹ́jà òwúdẹ̀ ẹni à ń bí ìjà tí sì ń bí ọ̀rẹ́ sójú ọ̀nà kálẹ̀bẹ̀ kú ẹ̀. ó ti pọ́n wọlé jù pàṣẹ fún wa ká sun erékùsù di ẹrú pátápátá. gbọ́dọ̀ tàbí jọ́ni akọrin lójó ni ọmọ akọ yẹ pírípírí pàṣẹ fún wa. lẹ́mi pàṣẹ fún wa. lẹ́mi ọjọ́ ìjọ lẹ́wọ̀n pàṣẹ fún wa ká jáwọ́ ọdún tọmọtọmọ. èmi gọ̀rọ̀ gamugamu lójú àwọn ọbí náà ni èèmọ̀ fún gbogbo sìkàlù èpèrè ọmọdé bàbá nínú gbogbo aṣọ pàpíndé bá lè fìlà ìlọsẹ àwọn ọkọ rẹ tí borí ọbẹ náà wọ. kẹlẹbẹ fúẹ ewúrẹ́ lé wọn àgùntàn lé wọn ọmọdé dùlù àwọn àgbàgbà wọn ẹ lọ pa wọn lọpàá fún ẹ jẹ wọn rù ó yá ẹ jẹ wọn rù. Àjọlá wàhálà. ṣé mi ló yẹ kí gòlára ṣèwé léyìí fún ṣé torí pé mi ò jó fún ló fi pa gbogbo ìlú ó pa àwọn òbí mi. Àjọlá jẹ́ ká fi gbogbo ẹjọ́ wẹ́wẹ́ lẹ̀ torí màjàmásá òun là ń máa kíkanjú lójú ogun. akin tó bá mọ̀jà tí ò bá mọ̀ sáwọn máa ń bógun lọ ni bá a ṣe ti sáré kúrò nínú ìlú ọ̀dọ̀ wa tá a fi débì yìí ó jẹ́ ká kọ́kọ́ tọ́jú ẹ̀mí wa ná ó ṣe kókó sí wa ó ṣe kókó sí wa ju gbogbo ẹjọ́ tá à ń rò yìí. Àjọlá gbogbo wa la mọ̀ yìí pé gòlára ti ṣe gbogbo tó fẹ́ ṣe ó ti pa àkọlà bàbá ti tèmi ó ti pa ìyá àti bàbá ìwọ náà àbí Àjọlá ní mo lè rò pé ó tún kùtà tó lè sá lọ báyìí. mo ní kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà ẹni máa pa ọlá máa pa ẹnu lẹsẹ̀ fi ń pẹ̀kú ojú ọ̀nà agbègbè mi àjàgbé mi fò. Àjọlá Àjọlá mo dáhùn. Àjọlá níbo làjọlá gbà báyìí. Àjọlá níbo la fẹ́ wájọlá sí báyìí. Àjọlá tó sì ibo ló gbà lọ báyìí ó fi àyànmọ́ àbúrò rẹ̀ sílẹ̀ fún mi. Àjọlá. àbúrò ní mo ní Àjọlá wọ̀. Àjọlá náà lèmi náà ń wà mi ò mọ ibi tó gbà lọ mi ò mọ ibi tó rìn. Àjọlá. Àyànmọ́ jẹ́ káwọn kókó tó kú òǹbí yìí náà ká má bàa tó rí nǹkan míì mo dáràn. Àjọlá níbo ni mo mọ̀ tí mo fẹ́ wá Àjọlá sí báyìí. Àjọlá. Elégédé orí ló kó mi yọ mo dúpẹ́ lọ́wọ́ orí tó yọ mí kúrò nínú ogun mo dúpẹ́ lọ́wọ́ adẹ́dà àṣẹ̀dá mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ò jẹ́ kí n gbógun lọ. Elégédé nígbà tí ogun dójú ẹ̀ sílẹ̀ ń pò bìrì kòtò tí gbogbo ẹ̀ ń dàrú ẹ̀ẹ̀kan náà ni mi ò dá Àjọlá mọ̀. Àjọlá pòórá mi ò lè sọ pé ibi báyìí níbi tájọlá wà àmọ́ kò sí òkú Àjọlá nínú àwọn tí wọ́n pa. Níbo ni Àjọlá wà Elégédé?
Àjọlá. Olódùmarè. Òun ni ó tọ́ni sọ́nà. Adọ́mọ̀dúró. Ògìrìyàn. Alùpùlùṣe alàrán. Ẹjẹ́ rí. Àjọlá mẹ̀dàmú erékùṣù. Àjọlá. Àjọlá. Àjọlá ti há. Àjọlá ó ti há. ẹjọ́ níbo ni ẹ̀gbọ́n mi Àjọlá wà? ẹjọ́ mo fẹ́ rẹ́tọ̀ mi. Bó ti ń pariwo ẹ̀gbọ́n rẹ̀ ni. Àyànmọ́. Wàá gbọ́, wàá tọ́, wàá dàgbà, wàá rí Àjọlá, wàá rí Àjọlá. Ọwọ́. Àjọlá ò sí ní erékùṣù ní ọ̀dọ̀ wa níbí báyìí. Bẹ́ẹ̀ kò sí ní Ìwàrun. Níbo làjọlá wa lè wà báyìí? Tó fi àbúrò rẹ̀ Àyànmọ́ lẹ̀ sọ́dọ̀ èmi. Báwo ni mo ṣe fẹ́ ṣe? Kò sí ṣíṣe kò ṣàìṣe fún ọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí àyànmọ́ rẹ nù. Àyànmọ́ àbúrò Àjọlá ó ti di àyànmọ́ tèmi. Tó bá jẹ́ pé wọ́n ló bí, kí ló ti ṣe? Màá tọ́jú rẹ̀. Tọ́jú rẹ̀. Ní Àyànmọ́. Nìkì èwo nínú yín ló lè dí fìlà méjì ó tún gbé náà sórí àyàfẹ́ mi ẹ wá ní kí ni ìní lọlé ọkọ tẹ̀mí wọ tẹ̀mí wò kí tẹ̀mí kì í fi hàn ẹ mú kékeré. Ìmúra àwọn eléyìí yàtọ̀ sí tèmi. Ìlú eléyìí dáa. Ó rẹwà. Àjọlá. Báwo ló ṣe rí mi? Báwo ló ṣe mọ ọkọ mi? Àti ní pípa ni ẹ́. Eléyìí kọ́ ló débọ̀ ní ìsìn. Sórí eléyìí tó débọ̀ àfi kó owó náà bó ṣe darapọ̀ mọ́ wọn lílé ayé asán tó wà yìí. Àjẹ́bẹ̀ ó kàn máa rìn kí nínú afẹ́fẹ́ lásán ni. Ayé asán. Ẹgbọ́n mi á ti lè darapọ̀ mọ́ ayé asán. Eléyìí ò lè àfi kó wánú aláboyún kan tó kó sí tí ó bí ọ gẹ́gẹ́ bí ọmọ tuntun. Kí n aláboyún tó máa sí mi gẹ́gẹ́ bí ọmọ tuntun. Aláboyún. Ṣe gbádùn jẹ yín. Mi láìkí nǹkan tó ṣe o. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Tí máa ń sọ fún ẹ wípé kó máa jẹ́ kí n dín kó tó jẹun. Àìdé mi kó máa jẹun ní tébù mi láìkẹ́ o. Ọkọ mi, ṣé bẹ́ẹ̀ mo condition tí mo wà? Òun ló jẹ́ kí n máa jẹun lemọ́lemọ́. Ẹ má bínú. Condition náà ni. Anyway, no problem. No problem. But no matter how the condition, from this, you have to eat first. Again? Yes. Ọkọ mi ẹ dúró náà. Ọmọ má dánwò mi padà. Kí ni nǹkan tẹ́ ń kọ́ ọmọ tó wà nínú mi?
ẹ mọ̀ pé gbogbo nǹkan tá à ń ṣe ló ń rí ni. Ó normal now. Bó ṣe yẹ kó normal feed baby ẹ nìyẹn. You are my baby now, so I have to feed you. Come on. Have it, Joe. Thank you. Mi ti lè bi ẹ́ léèrè pé ṣó dùn. Jẹ́ kí mi náà taste ẹ̀. Yeah. Always. Oh my God. Take it easy. Always proud of you. Thank you. Baby mi, àjọlẹ̀dùn kó dàbí ilé o. Kò ń wù mí kó máa ṣe oúnjẹ fún àwọn ọ̀rẹ́ mi. Kí ni reason? Nǹkan sẹ́ni kankan gba ìmọ̀ mi lọ́wọ́ ni. Bó ti wà ní. Gbà mí mọ́ wọ́n yín lọ́wọ́ bíi ti báwo. Nǹkan tẹ́yìn bá fi sílẹ̀, òun lájà máa ń gbé. Daily condition tí mo wà. Kí ló ṣáájà tó ń gbó báyìí? Oúnjẹ tó jẹ ò satisfy. Ẹ ṣúọ̀ pé oúnjẹ tó jẹ ni ò satisfy àbí ó rí nǹkan kan. Ó láti jẹ́ pé oúnjẹ tó jẹ ò tó ni o. Kí ló fẹ́ rí? Ṣé mo kàn? Ẹ jẹ́ kí n yọjú sí ẹ. Come on. Jókòó, jẹ́ kí mi lò náà. No, ẹ máa jóúnjẹ yẹn, má worry. Ẹ máa jóúnjẹ yẹn, jẹ́ kí n yọjú sí. Mo ń bọ̀. Kì í má pè ọ́. All right. Mọ̀dẹ́. Inú àwọn olóòrùn ní jẹ́ kí n kọ́kọ́ mú ẹ̀ please. Kí ni gbogbo eléyìí? Mo ti sọ fún ẹ pé kó má sọ kalẹ̀. Okay, well, let's go up. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Ẹ jẹ́ kí n lọ wo ajá yẹn sí. Kí ni come back man? Kí ló ṣe é báyìí? Fajá sílẹ̀ please. Ó yá nìṣó lókè. No. Ó yá nìṣó. Kí ni tiẹ̀ pẹ̀lú ajá yìí gan? Kí ni problem ẹ? Pẹ̀lẹ́. Sorry. Pẹ̀lẹ́. Pẹ̀lú a máa gbẹ́sẹ̀ ń bẹ̀ yẹn o. Pẹ̀lẹ́, sorry. Ẹ máa fọkàn gbàdúrà, ẹ máa gbàdúrà. Just be praying. Sorry. The doctor is coming. Sorry. The doctor is coming. Doctor! Sorry. Yes. Nurse Peju. Kí ni situation of things? Okay, we've checked all the necessary thing. Madam, please, I need to talk to you. Sherry, at this point, I need assistance. You just have to push, please. Tibashin can't 1, 2, 3. Just help us to push. Help yourself, please. Madam, let's go. 1, 2, 3. Push. Push. Sorry, relax. Calm down. We have to go one more time, please. One more trial. I believe you can do it. Push. One more. 1, 2, go. Madam, sorry.
Let's give it a last try at this time around. It will work out. Madam, I can bet it with you. This might be a last try. Yeah, push. Wow. Congrats. Madam. Doctor! Yes? Doctor! Yes? Doctor is here. Madam? No, this can't be true. This can't be true. Doctor, what is it? Madam? Nurse Peju, we've lost her. Ẹ kúlé o, ẹ̀yin ilé ayé asán, èmi àjọlá tún ti dé sí yín lọ́rùn o. Doctor. Yeah, hello. Congratulations, wọ́n ti bímọ. Olúwa ṣeun. Ọmọbìnrin ni wọ́n dẹ̀ bí. Wow. Olúwa ó máa ṣe gan, mo máa dúpẹ́ o. Thank you very much, doctor. I know me too. But the law, we lost her. She couldn't survive it. I'm sorry about that. You lost who? She's gone. A shock occurring. The whole situation was beyond our control. It's okay. Nurse Shem, let me have your pen. Let me keep the record. Please take care of him. Oh my God! Here is the water. Thank you. Welcome, Daddy. Dad, but clearly you wípé ẹ ṣe máa ń tag brain all the time. You keep reading every day. Àjọkẹ́. So. Look, let me tell you. I have said it many times. Okay. And I will still repeat it. Okay. Education is not limited to the classroom. Ojoojúmọ́ lèèyàn máa ń kẹ́kọ̀ọ́ sí. Kò dẹ̀ ń ṣe nínú yàrá ìkàwé nìkan lèèyàn ti máa ń kọ́. You learn every day. Gbogbo ibi tó bá ti bára ẹ̀, you keep learning. Okay. As a legal practitioner, you keep reading because ojoojúmọ́ ló máa rí nǹkan míì tó máa fi jẹ́ kó jẹ́ agbẹjọ́rò tó dáńtọ́. Yes, sir. And that is why I'm very proud of you.
Thank you, Dad. Especially that area of academic pursuits. Mo rí pé o fi ṣeré and pé o tiẹ̀ tún fẹ́ gba ìlànà tèmi gbà o tún fẹ́ tún gbàbẹ̀ lọ. Inú mi máa dùn gan. Inú mi máa dùn gan mà ní o. And lágbára Ọlọ́run á dé wà pẹ̀lú ẹ. Amen. Yes, like I said, I am very proud of you. Thank you, Daddy. And I will try my best possible láti jẹ́ akíkanjú gẹ́gẹ́ bí bàbá tó bí mi. Àtọ́ aré la fi bẹ́ ṣe. Yes. Kò sí ni. Ìwọ náà wàá ṣe ju mi lọ. Agbára Ọlọ́run. The law. Daddy. The law. Daddy. Can I ask you a question? Okay, Fefe. Law student friend. Yeah? What does Eleye do? Wow. Eleye give legal advice to the people, government agency, businesses, and other offer representation when needed. Wow. Wow. You know, tell me more. Okay. They also prepare legal documents and interpret laws, regulation, and ruling. So now it's your turn, Jumoke. What are the importance of art and culture in education? It's Hello, you do. Stop now. Take you think now. Okay. Wait though. Now let me tell you, art and culture allow learners to stay together in harmony, making school safer and creating excellent environment for the learning. Oh wow. But how come? Oh, we should not tell me more. But creative watch theater instead. To be candid, I love theater. But Bushimo now, I love being a lawyer. Oh, to buy a theater department lower. What's my lawyer doing? How come? So basically, àwọn kankan tẹ́yìn ò mọ̀ nípa relationship tó wà láàrin bank àti àwọn customers wọn. Ó depend lórí àwọn activities bank and àwọn services tí bank bá render for customer. Now, so apart from a customer coming to the bank to deposit his or her money, we probably for a period of time we still have other things you can do for you as a bank, which are the liquidity management services. We do that, you know, as a businessman or a CEO. You want to monitor the way your investment is generating, you know, profit for you, or if you are running at loss, we can help you monitor that as a bank. Another one is investment banking. Like you can come to the bank to invest your money, probably on fixed deposits. Then we can have an agreement. Okay, after a period of time, you want to come and get your money with so profit on it, like the return on investment, which has to be on an agreement between you and the bank. Another one is commercial lending, which is we giving out loans to our customers. You know, you present yourself and you feel like, okay, any idea come, but any funds, let's see, you know, execute that plan. So you can come to us as a bank. We give out loans to you, then we have an agreement too on the return on such loans. That is loan here. She gets it, sir. Now, okay. Now let me mention one again. We have the foreign exchange. Foreign exchange. If you have an interest in foreign exchange as a bank, we can help you with that. So you can partner with us as a bank. We can run a business together when it comes to the foreign exchange. So, oh Lord, there are various things we do as a bank. Oh, very good, sir. Inú mi dùn láti ní àjọṣepọ̀ pẹ̀lú báńkì yìí. It's a pleasure. But Mr. Bayo, mo ní àwọn bí èkó tó fẹ́ béèrè. Oh, you're free. I am so just go on. Olóde ire agolode agoya okawarode lo arode lo kò níyẹ wá o ẹgbẹ́ náà wá wàrà sàmúra
olórin kòde àgọ́ olóde. olóde ire òní o. olóde ire àgọ́ olóde àgọ́yà ó káwá ròde lò àròde lò kò níyẹn wá o ẹgbẹ́ náà wá wàrà sàmúrà sàmúrà gòdè olórin gòdè àgọ́ olóde. ká tó máa pa bí dán. ìbáfẹ́lẹ́ dùmarè. aṣọ ohun gbogbo gẹ́gẹ́ bí dán. ìbáfẹ́lẹ́ dùmarè. mo fẹ́ dà bí eléré má rọ̀ bí àdán o. alára òkìtì bí ìtọ́bọ̀ ó rọ̀ wá o ó rọ̀ wá lọ́rùn òkìtì títà ṣe rọ̀bọ̀ lọ́rùn. Sàmúrà ó rọ̀ mí o ó rọ̀ mí o ó rọ̀ mí lọ́rùn òkìtì títà ṣe rọ̀bọ̀ lọ́rùn o. ó rọ̀ wá o ó rọ̀ wá o ó rọ̀ wá lọ́rùn òkìtì títà ṣe rọ̀bọ̀ lọ́rùn. Sàmúrà ó rọ̀ mí o ó rọ̀ mí o ó rọ̀ mí lọ́rùn òkìtì títà ṣe rọ̀bọ̀ lọ́rùn o. ó rọ̀ wá o Sàmúrà ó rọ̀ wá o Sàmúrà olórí ọba tó kọrin lájùlé ọ̀run òun ló gbọ́. òkìtì títà ṣe ó rọ̀bọ̀ yẹ lọ́rùn. jẹ́ àṣírí. èrè yá o Ẹ̀jẹ̀ ká ṣeré o. èrè yá o Èrè lóṣù bá ń ṣe o. èrè yá o Èmi Sàmúrà olórí ọba. èrè yá o Ìjó ti àjọ. èrè yá o Àní ẹ̀jẹ̀ ká ṣeré o. èrè yá o Óyá ijó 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 èrè yá o ó ní ẹ̀jẹ̀ ká ṣeré o. èrè yá o Èrè lóṣù bá ń ṣe o. èrè yá o Èmi ọba orin ti dé o. èrè yá o Ah, mo ló rọ̀ mí o Sàmúrà àló rọ̀ mí o ó rọ̀ mí lọ́rùn òkìtì títà ṣe rọ̀bọ̀ lọ́rùn o. ó rọ̀ wá o Ilé ti yá ó rọ̀ wá o ilé orin ó náà rọ̀ ti wá bí mi lọ́mọ. òkìtì títà ṣe Sàmúrà. rọ̀bọ̀ lọ́rùn. Olórin ní bàbá tó bí mi lọ́mọ àmọ́ mo dúpẹ́ fẹ́lẹ́dùmarè ọba òkè tó padà tún wá gbórin lórí ó rọ̀ mí o ó rọ̀ mí o ó rọ̀ mí lọ́rùn o òkìtì títà ṣe rọ̀bọ̀ lọ́rùn o. ó rọ̀ wá o ó rọ̀ wá o ó rọ̀ wá lọ́rùn òkìtì títà ṣe rọ̀bọ̀ lọ́rùn. Sàmúrà ó rọ̀ mí o ó rọ̀ mí lọ́rùn òkìtì. Ǹjẹ́ o ṣàkíyèsí wípé ní gbogbo wákàtí tí a fi kọ orin inú àwọn ènìyàn ò dùn sí orin wa, wọn ò dunnú, wọn ò jó, bẹ́ẹ̀ ni wọn ò sì rẹ́rìn. èmi náà rí gbogbo bí gbogbo rẹ̀ ṣe ń lọ gbogbo ẹ̀ ni mo rí kò sẹ́nì kankan tó ó rẹ́rìn ẹnì kankan ò jó èèmọ̀ tó ń ṣẹlẹ̀ lè sọ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ àmọ́ tí kì í bá ṣe wípé kò wù mí kí n fi iṣẹ́ orin tí bàbá tó bí mi lọ́mọ tó ń ṣe kó tó kú tó bá ṣe pé kì í ṣe wípé kò wù mí kí n fi ilẹ̀ mi ò bá kúkú paṣẹ orin tì pátápátá kí n má kọ mọ́. Sàmúrà ìyẹn kọ́ ni ọ̀nà àbáyọ. Ohun tí èmi lérò ni wípé kí o wá gbogbo ọ̀nà tí àjólà máa fi padà sí erékùṣù, nítorí pé tó o bá rántí nígbà tí àjólà ṣì ń bá bàbá rẹ̀ jó, tó bá ti joyè tẹrú tọmọ ni wọ́n máa ń dunnú sí orin bàbá rẹ̀ nítorí ijó àjólà. Nítorí ìdí èyí tí o bá wá gbogbo ọ̀nà láti jẹ́ kí àjólà padà sí erékùṣù, ó dá mi lójú wípé ayọ̀ àti ìdùnnú ó máa padà sínú ẹgbẹ́ wa. àjólà. Bẹ́ẹ̀ ni àjólà. elégédé
ṣó yẹ kí orí ọmọ tuntun bàjẹ́ níbi tí ẹ̀yin àgbààgbà wà? Ṣó dáa kí àwọn erékùṣù kí wọ́n máa fi mí sílẹ̀ níbi tí mi bá ti ń kọrin lọ́wọ́? Elégédé, àkíyèsí tí èmi ṣe ni wípé àjólà tí ò sí láàrin wa òun ló fà á o, nítorí ní ìgbà àkọlà olórin bàbá Sàmúrà tí àjólà bá bẹ̀rẹ̀ sí ní jó gbogbo erékùṣù nínú wọn máa ń dùn. Bẹ́ẹ̀ni. Tí ọba máa dunnú. Àjólà tí ò sí láàrin wa lèmi ṣàkíyèsí pé ó fà á. Kí lẹ fẹ́ kí n ṣe? Elégédé, mo fẹ́ kó tọ́nú ojú rẹ ká fi ríran ni. Mo fẹ́ mọ ibi tí àjólà wà gangan. Òrìṣà òkè. Níbo làjólà wà o? Àjólà. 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 Níbo kí Arẹgbẹ́? Mo fẹ́ mọ̀. Mo fẹ́ rí. Àjólà. Àjólà. Àjólà wà o. Ayé asán ló wà o. Ó gbórí sókè. Àjólà wà. Àjólà wà. Ó gbórí sókè. Kò tí ì sùn. Kò tí ì sùn. Ó gbórí sókè. Àjólà Olódùmarè. Ọba ṣe. Adúpẹ́ o. Adúpẹ́ lọ́wọ́ rẹ Olódùmarè. Adúpẹ́ lọ́wọ́ rẹ. Àjólà ò sùn. Adúpẹ́. Elégédé, kí ló kàn? Tẹ́ bá fẹ́ rí àjólà, ẹ wá ọ̀já Arẹmọ tí wọ́n fi tọ́ àjólà. Ọ̀já Arẹmọ. Ọ̀já Arẹmọ. Ọ̀já Arẹmọ. O ṣeun. Ṣé ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ Àjólà ọ̀kárí pẹ̀lẹ́. Àyànmọ́ bá ń gbọ́jà mi jọ. Èmi ni mo ní. Ìwọ ló ní kí bá ń gbọ́jà mi jọ. Àjólà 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 ẹ bá ń gbọ́jà. Àjólà. Bọ́ síbẹ̀ ń sọ́ọ́rí àjá tí ọ̀hún wò yìí ìwọ ni mo kọ́ fi tọ́. Àmọ́ àyànmọ́ ti gbà ní ọwọ́ rẹ mo ti fi pààyànmọ́ náà ẹ̀yin méjèèjì ní ẹni ọ̀já. Àti dàgbàlagbà. Bàbá Àjólà mo kí yín. Sàmúrà. Ẹ̀lẹ́ o bàbá ń kọ́. Àkọlà ń kọ́. Àkọlà bàbá tèmi. Àkọlà bàbá tirẹ̀. Bàbá mi wà nílé. Àdúpẹ́. Tí àwa sí dárí ọba yìí. Kò sí nǹkan kan.
kò sí wàhálà èmi wá rí àjọlà ni. ṣé o sì ọwọ́ rí àjọlà. bẹ́ẹ̀ ni. ó dà báwọn. ẹ bá ń gbọ́jà mi. àjọlà fi ọ̀já lẹ̀ mo ti mọ̀ pé wọ́n ní ó ti dàgbà ọmọ àyànmọ́ tọ́jú ọmọ kékeré àbúrò rẹ ni wọ́n fi ọ̀já pọ̀n òun ló lọ̀já báyìí jẹ́ àlọ́jàre. ìyá àjọlà àjọlà ọmọ kékeré ní í ṣe o. ọjà rẹ látìgbà tí ogun ti wọnú erékùṣù tí wọ́n ti jólé àwọn àjọlà gbogbo nǹkan ní wọn gbogbo ẹ̀ ló ti jó tán. àti wípé ọ̀nà tiẹ̀ ti jì ó ti pẹ́. tí a ò bá rí ọjà arẹmu àjọlà kò wá sí erékùṣù. Thank you so much, Daddy. You are a genius. Thank you so much. And I'm very proud of you. And I've said that many times. I'm very proud of you. You have done greatly well for yourself. Inú mi dẹ̀ dùn wípé mo kọ́ ẹ gẹ́gẹ́ bí bàbá sọ́mọ ó dẹ̀ gbẹ́kọ̀. Torí ọ̀tọ̀ ni ká bímọ, ọ̀tọ̀ ni pé kí ọmọ yẹn ṣe kí ni kó túnra ẹ̀ bí. Mo bí ẹ, ó túnra ẹ̀ bí. Honestly, ìyá ẹ ló jọ. Daddy, ṣe bẹ́yìn àgbà náà lè sọ wípé ọmọ tẹ́yà bá bí ẹ̀yà náà ló máa jọ. Bẹ́ẹ̀ni, you are very correct. You are very correct. Àmọ́ tiẹ̀ yìí. And Dad, do you know what? I want you to be rest assured that one day I will make you proud. And I'll be delighted. ìbàrẹ́ ajáláruru ìbàrẹ́ mo gbọ́ ìpè mo sì jẹ́ ìpè. bẹ́ẹ̀ ni èmi ni mo pè ọ́ gbogbo ìlú ló sì pè ọ́ jókòó. ó kárí olórí ló ní kí n pè ọ́ torí ọkàn olórí ò balẹ̀ ló fi ní kí n bá òun pè ọ́ wá torí ó fẹ́ sọ̀rọ̀ olórí sọ̀rọ̀ jáde. Samura ó mọ̀ wípé a fẹ́ ṣe ọdún abo èmi ni mò ń ṣe alákòóso rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ erékùṣù ó mọ̀ wípé àjọlà ò gbé bí ìwọ lọ́ọ́ mọ bá wa pè wá ní tí wọ́n ń kọ mí lóminú ni pé ṣé àjọlà ó sì wá tó bá pè pé kó wá jó fún wa níbi ọdún yìí torí tí àjọlà ò bá wá ọdún yìí ò lè dùn. ṣé tàjọlà ẹ wò ó ẹ má dára yín láàmú àjọlà máa wá àjọlà á wá sí erékùṣù ó dá mi lójú tàdá nítorí ọkọ̀ tó bá ròkun tó bá rà ọ̀sà ó gbọ́dọ̀ fabọ̀ fún elébùté àjọlà ò níbì kankan tó ń lọ ju erékùṣù lọ àjọlà máa dé bí ọdún á dùn á tún dùn. olórí tí o ti wá gbọ́ àjọlà máa wá àjọ inú gbogbo ìlú àdùn. àjọlà ń bọ̀ mo ti fi dá wa lójú àjọlà máa dé bí. olórí ìfọkànbalẹ̀ mo ti sọ fún ọ wípé àjọlà máa wá nígbà tí a ti rí Samura. ọkàn mi ti balẹ̀ báyìí. ṣùgbọ́n Samura jẹ́ kí n sọ kinní kan fún ọ tí àjọlà ò bá wá bí pípọ́n ojú mi èmi ajálárò. dòde ara mi bàdá ara ń bàdá láyé yìí mo pé ó jẹ ẹkọ section mo péré mi dé ara bàdá láyé yìí owó jẹ ó
Oya mo gbére mi dóde ara mi bá dá ara ń bá dá láyé yìí owó jẹ ẹ̀kọ́ section mo gbére mi dé ara bá dá láyé yìí owó. Oya sókòmù sèràmù Oya tàbá mi sunkún o àmàríran ẹ̀kọ́ section sókòmù sèràmù tàbá sunkún o àmàríran. Àjọlá tọ́ba jójú ayé ló wà bójójú ọ̀run ni Àjọlá o mo fẹ́ kó gbóhùn èmi Sàmúrà o láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lóru kó máa gbóhùn èmi Sàmúrà kó sáré tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ kó máa bọ̀ wá sí erékùṣù kí o wá jó sí orin èmi Sàmúrà kí gbogbo erékùṣù bẹ̀rẹ̀ sí ní fẹ́ mi. Àṣẹ. Kí ọkùnrin ọmọ fẹ́ mi. Àṣẹ. Kóbìnrin ọmọ fẹ́ mi. Àṣẹ. Kọ́mọdé ọmọ gba tèmi. Àṣẹ. Kájọ̀lágbọ̀ ọmọ fẹ́ràn mi. Àṣẹ. Kó rí bẹ́ẹ̀. Àṣẹ. Kó sọ bẹ́ẹ̀. Kankan kan lè wo iná jó mọ wàràwàrà lọ́mọdé tó kú ètù sí bọ̀. Òjò lóró náà múgi. Òjò lóró tọ̀ múlẹ̀. Ìjọ àkérèjù pọ̀ bàtà ìjọ náà ní kànlẹ̀ pa. Àjọlá ibikíbi tó bá wà bá bá dami sórí ilẹ̀ ní bọ̀. Bàbá ẹ̀yin àwọ̀ ẹgbẹ́. Àjọlá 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 ilé Maria àjọlá gúlẹ̀lẹ̀dẹ̀ óyá àjọlá ilé Maria àjọlá gúlẹ̀lẹ̀dẹ̀ óyá àjọkìdù mọ́dà bí ilé àjọkìdù mọ́dà bí ilé. Alala tó rókè o bèbí lẹ́nu bọ̀ ẹ̀kọ́ sẹ́yìn tó kọ́ mọ́ ìràmú. Oh my God. Kí ló ṣe é? Mo rí pé orin táwọn pípọ̀ yẹn ń play yẹn ó dùn ó make sense. And so kí ni tiẹ̀ pẹ̀lú orin tó ń play ṣó ṣe ń gbọ́ ni. Don't you know music is the food of life? And so. Tọkọ yóò make sense now. Nísù ṣé àwọn tó ń play orin bẹ́ẹ̀ yẹn ṣé wọ́n jẹyàn tán níṣẹ́ ni tó bá níṣẹ́ ṣé wọ́n máa play orin ṣé wọ́n máa ṣe gbogbo nọ́ọ̀sẹ̀ tó. For the department tí wọ́n lọ́wọ́ náà ẹ jẹ́ kí mi enjoy ìwò díẹ̀ ẹjọ́. Mi ò ṣe ni kò máa enjoy orin tó ṣàmọ̀ pé èmi ní class. Ṣebí wà ló ṣì ní class time ṣì wà náà ẹjọ́ ẹ kí n enjoy ìwò. Tí wọ́n pé course kan lè ní àtẹ́jọ́ ń ṣe tó fi máa mọ time tí mo ní class. Ó mà mí. Àjọlá ló gàzé àyà kò ti sọmọlọ omi sọmọlọ lọ́wọ́ láti Jésù. Àjọlá ló kó gàzé àyà kò tó bó wálé. Màmú o àjọlá máa wá o àjọlá dédé o. Màmú tó jẹ́ ká máa lọ àjọlá máa wá o Àjọkẹ́ sọmọ ó máa padà wá Àjọkẹ́ something special Àjọkẹ́ Àjọkẹ́. Àjọlá máa bọ̀ wá o bọ́kọ́ bá roko àbọ̀ wálé o bàtà bá roko àbọ̀ wọ́ dẹ́dẹ́ o bọ́kọ́ roko rọ̀ṣà àfọ̀bọ̀ fẹ́lẹ́ bùtà o àgbẹ̀ ló lárọ́ àlùkò ní tòsùn o
Ajola, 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 ajola. Ajola, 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 ajola. Ajola ile Maria. Ajola zure de oya. Ajola ile Maria. Ajola zure de oya. Ajokidu koda bile. Ajokidu koda bile. Ajola kuloko kaze aya kuto bowale. Ajola lo kaze aya kuto bowale. Ajola kuloko kaze aya kuto bowale. Mamu mamu o. Ajola mawa o. Ajola dede o. Mamu mamu o. Mawa mawa o. Ajola dede o. Ajola aya kuto bowale. Ajola mo bowa o. Boko baroko bowale o. Bada baroko bowo dede o. Boko roko rosa fabo fele buta o. Àgbẹ̀ ló lárọ́ àlùkò ní tó sùn ó àpáàdì tó di júdà ògiri tògiri níṣẹ́ tàtí wẹ̀rẹ̀ ń tẹ̀kú tẹ̀lé o abiyamọ onígbàgbé ọmọ rẹ̀ kó má tàtí wẹ̀rẹ̀ Àjọlà máa bọ̀ wá o torí lé kókókókó lórí adé sùn o. Màmú màmú o. Àjọlà máa wá o. Àjọlà dédé o. Màmú màmú o. Máa wá o. Àjọlà dédé o. Àjọlà aya kuto bowale. Àjọlà kuloko kaze aya kuto bowale. Àjọlà loko kaze aya kuto bowale. Mamu mamu o. Àjọlà mawa o. Àjọlà dede o. Mamu mamu o. Mawa o. Àjọlà dede o. Àjọlà aya kuto bowale. Boko baroko abo wale o. Bada baroko abo wo dede o. Pẹ̀lú gbogbo ogun tó jà, ìlú yìí ò yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Àjọlà sórí gbogbo ọpẹ́ Olódùmarè ló ní ìlú tógun bá wọ̀ tógun jà níbẹ̀ tílùú ọ̀hún tún padà wá rí bó ṣe rí yìí gbogbo ọpẹ́ Olódùmarè ló ní o àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ilé làbọ̀ sinmi oko Àjọlà káàbọ̀ sí erékùṣù lẹ́ẹ̀kan sí. Inú mi dùn láti rí gbogbo yín. Inú tèmi náà dùn láti rí ọ. Àmọ́ Sàmúrà àbúrò mi àyànmọ́ kékeré ń kọ́ ṣó ti bọ́ ogún ọjọ́ sí lọ. Àyànmọ́ ò bógun ọjọ́ sí lọ o àyànmọ́ ti kúrò ní kékeré àyànmọ́ ti dàgbà kódà ó ga jù mí lọ. Òun wá dà á. Àyànmọ́. Àyànmọ́. Sàmúrà. Àjọlà. Àjọlà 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 àjọlà. Àjọlà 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 àjọlà. Àjọlà ilé Maria. Àjọlà zúlẹ̀ dèdè óyá. Àjọlà ilé Maria. Àjọlà zúlẹ̀ dèdè óyá. Àjọkìdù kọ́ dàbí ilé. Àjọkìdù kọ́ dàbí ilé.
àjọlà kú lóko kàṣe àyàkùtọ̀ bó wálé. àjọlà ló kàṣe àyàkùtọ̀ bó wálé. ẹ̀yìnkùlé ọ̀run là wá ń gbé ẹ̀yìnkùlé ọ̀run là wá wá àjọlà wá jọ fọ́ba wa ọjọ́ òní dùn kó lárinrin Ọbàtálá rúru wa tún ti dé Ọbàtálá rúru wa tún ti bọ̀ Sàmúrà ló ń kọrin lóde ẹ̀yìnkùlé ọ̀run dùn ó lárinrin Sàmúrà ló ń kọrin lóde ẹ̀yìnkùlé ọ̀run dùn ó lárinrin ẹ̀yìnkùlé ọ̀run là wá ń gbé ẹ̀yìnkùlé ọ̀run là wá wá àjọlà wá jọ fọ́ba wa ọjọ́ òní dùn kó lárinrin Ọbàtálá rúru wa tún ti dé Ọbàtálá rúru wa tún ti bọ̀ Sàmúrà ló ń kọrin lóde ẹ̀yìnkùlé ọ̀run dùn ó lárinrin Sàmúrà ló ń kọrin lóde ẹ̀yìnkùlé ọ̀run dùn ó lárinrin. Ọmọdé o ẹ̀yìnkùlé ọ̀run dùn ó lárinrin àjọlà wá jọ fọ́ba wa ìjọlà ó máa fò níjó àjọlà wá jọ fọ́ba wa ìjọlà ó máa fò níjó. mo gbèdé mo gbèdé mo gbèdé mo gbèdé èmi Sàmúrà táyé sọ olórin ọba ẹ̀kúnlé ọ̀run èmi Sàmúrà táyé sọ olórin ọba ẹ̀kúnlé ọ̀run alágogo kó máa ró kí ṣẹ̀kẹ̀rẹ̀ ó gbóhùn sókè kájòlà bọ́ sí gbangba kó wájó àjòlà tàdírèké fọ́ba wa múnú gbogbo wa dùn kórí wa wú ará ìlú tó ń sọ tẹ́ ń gbọ́ yẹn òjò orin ni ó fi rọ̀ lẹ́nu mi èmi Sàmúrà ọba orin ọmọjọmọ lọ ẹgbẹ́ fún ijó ijó eré eré Sàmúrà lógo ìmọ̀mọ́dé o ẹ̀yìnkùlé ọ̀run dùn ó lárinrin àjọlà wá jọ fọ́ba wa ìjọlà ó máa fò níjó àjọlà wá jọ fọ́ba wa ìjọlà ó máa fò níjó. bóyá mo ní ẹ̀jẹ̀ ojú ẹ̀jẹ̀ kojú ẹ̀jẹ̀ ojú àjọlà ojú látàná ẹ̀jẹ̀ ojú. ẹ̀jẹ̀ ojú ẹ̀jẹ̀ ojú ijó ti yá ẹ̀jẹ̀ ojú ẹ̀jẹ̀ ojú àjọlà ojú látàná ẹ̀jẹ̀ ojú. ẹ̀jẹ̀ ojú ẹ̀jẹ̀ ojú ẹ̀jẹ̀ ojú ẹ̀jẹ̀ ojú àjọlà ojú látàná ẹ̀jẹ̀ omú jójó. ẹ̀jẹ̀ ojú ẹ̀jẹ̀ ojú ẹ̀jẹ̀ ojú ẹ̀jẹ̀ ojú àjọlà ojú látàná ẹ̀jẹ̀ ojú. àjọlà yé o àjọlà jọ̀wọ́ o àjọlà yé àjọlà jọ̀wọ́ o àjọlà wa tàdírèké fọ́ba wa o yeyeyeye àjọlà jọ̀wọ́ o. àjọlà yé o àjọlà jọ̀wọ́ o àjọlà yé o àjọlà jọ̀wọ́ o àjọlà tàdírèké fọ́ba tiwa o àjọlà jọ̀wọ́ o. àjọlà yé àjọlà jọ̀wọ́. Àforíbalẹ̀ láàbò ìdí àforíbalẹ̀ wáyà lárúurú. Àforíbalẹ̀ láàbò ìdí àforíbalẹ̀ wáyà lárúurú. òní nínú mi dojú. mo sì mọ̀ wípé inú gbogbo ẹ̀yin erékùṣù ó dùn. inú wa dùn ayọ̀ wa kún
torí wípé àjọlà ó jẹ́ kí inú wa dùn nígbà tó padà wá sí erékùṣù. àjọlà mo kí ọ a dúpẹ́ lọ́wọ́ rẹ ayọ̀ tí o kó wọ erékùṣù ayọ̀ náà ò ní tán nínú ilé rẹ ìdùnnú tó kó wọ erékùṣù inú tiẹ̀ náà á dùn á dùn kalẹ̀ ẹ wá gbọ́ ẹ̀yin tèmi bí ọba sí igi ṣé gbogbo wa mọ̀ wípé kò ní sí ewé tí ọba sì sí òkè kò ní sí ilẹ̀ ẹ jẹ́ kí gbogbo wa ká dúpẹ́ lọ́wọ́ elégédé ká sọ wípé àdúpẹ́ o ó yá o àdúpẹ́ o. ẹ ṣé púpọ̀ ẹ ṣé mo kí gbogbo yín inú èmi náà dùn púpọ̀ ṣùgbọ́n olódùmarè òun ni ká dúpẹ́ fún nítorí pé ayọ̀ erékùṣù ìdùnnú tèmi ni. ẹ ṣé o mo dúpẹ́ o àjọlà ìwọ ni mo dúpẹ́ fún jù ẹ wá jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àjọlà wípé a pè ó sì padà ìyẹn kókó tàbá pè ọ́ tó bá wá nǹkan. ṣé o mo mọ̀ pé ayọ̀ nínú ìlú mi ikùn mi ló wà mo kí ọ káàbọ̀. inú mi dùn láti padà wá sí erékùṣù láti rí àwọn ọ̀rẹ́ mi Samora àti àbúrò mi Àyànmọ́ inú mi dùn Ajáláwùrú mo fẹ́ béèrè kinní kan báwo lẹ ṣe ṣe tí òmíràn ní Gòlára fi kúrò nínú ìlú yìí. èèyàn ńlá ló dárúkọ ọpẹ́ ńlá ni ọpẹ́ ni ká dún fún Elédùmarè Samora Ajáláwùrú ẹnu oníkan láti ń gbọ́ pọ́n ṣàlàyé. bàbá àdólà bàbá àdólà sẹ́yìn sọ fún yín pé kí àdólà mo kékeré kó má bàa kọ́là jó mọ́ ẹ̀ẹ́dùgbọ́ sọ ti tẹ̀rẹ̀ gbogbo ìlú ló ti dàrú yìí. èmi ni mo bí ọmọ tèmi kò sí ẹni tí kò lè jó fún kò torí ẹnìkan kọ́ ijó ẹni tó bá wù ú bàbá àjọlà ṣe bó sì ti jó dáràn báyìí. ọmọ tèmi tí mo bí òjò dáràn. ó ti jó dáràn bẹ́ẹ̀ ni àjọkú sì ni ó jò. bàbá àjọlà bàbá àjọlà bẹ́ẹ̀ ni kí ló bá bàbá tèmi lọ́nà kejì ọmọ tèmi bí ẹjọ́ kò. bàbá àjọlà. ẹlẹ́dàá mi o. Maybe mo kìlọ̀ fún ìjà kìíní àná. lóòótọ́ ni. Mo ní kí ẹ kìlọ̀ fọ́mọ yín. Àtọ́kùn. Kọ́mọ jíjú ẹlẹ́yà, ó wá gbéra rẹ̀, ó lọ lè jó fún àkọlà. Ó wá jẹ́ kí gbogbo ayé, gbogbo ìlú tí wọ́n rí mi ní ìlú ẹni tí ọmọ kankan ṣe, ó jẹ́ ìyá mi. Má bínú. Tí ó sì mọ̀ dájú wípé ẹni tí òun bá jó fún, òun ní ògbégbá orókè. Ẹ dákun. Mo ní kí lọ fọmọ yín kó mọ forí ọkà ọmú ọmọ yín owó sùnsùnsùn ó forí ọkà ọmú níwọ̀n ń fẹ́ sísí kù tíná bá sunsun là á jẹ́ bóòrùn bá sunsun àsọnù rẹ̀. ọ̀làdá mi ò. àgbàdo kan ní yọmọ kó gbẹgbẹ rúkẹ lónìí ni wọ́n jẹ̀lú yín rùn. ẹgbẹ́ mi ò.
lẹ tó wà ní. àbúrò wa ni. ẹni gbogbo tí ń ṣẹlẹ̀ ibà yẹ ni pé gbogbo bọ́lá ti fẹ́ pa ogun ara lù. ọkàn mi ò balẹ̀. ọkàn yóò balẹ̀ ti jókòó sínú ilé. yàrá ló ń kọ́ sálàfíà ló wà. àlàáfíà kìnìún lójú náà lè wúra ahọ́n ni ẹnìkan ò rí àlàáfíà ẹnìkan. kí la ṣe fún kó lára bá ẹlẹ́dàá ó sú mi o. láti jẹta láti ṣèdíje kò lọ́yà ti fẹ́ pa ọgbọ́n òlú tán ó yẹ kó ní sùúrù dọdún tó ń bọ̀ ẹni tó bá àjọlà ló lè jó fún un. oògùn ló ń gun oògùn ló ń gun bẹ́ẹ̀ kí ni ká ṣe báyìí. ṣe bó bóyá ká lọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ká ní lójú náà lè wúra. ẹ jẹ́ ká lọ bẹ́ẹ̀. lójú náà lè wúra. ọ̀rọ̀ ẹ̀lẹ́kọ̀ yìí ẹ wo bàbá olóye ẹ jẹ́ kó wá ìfarapamọ́ sínú. ká lọ forí pamọ́. ẹ jẹ́ bàbá. ńlẹ́mi agbádá ńlá bíi tinú kàkájà òbó lẹ́jà wúdẹ̀. ẹni à ń bí igẹ̀ sísìn bíra rẹ̀ sójú ọ̀nà. Samura wo mi wo lónìí ni kò ní dọ̀la wọ́n ti ojú rẹ̀ ti dàbọ̀ wọ́n sì tẹ̀yìn rẹ̀ yọ. Gòlára kí ni mo ṣe fún ọ kí ni mo ṣe. ó ń bí mi wọ́n jẹ́ kó yí ọ lẹ́yìn tí wọ́n náà sì mọ̀ kó máa rókì kó máa dúkì kó máa rókì kì láyà rẹ̀ wípé bàbá rẹ̀ àkọlà òun ló túlù erékùṣù òun ló da erékùṣù rú bẹ́ẹ̀ ni. Gòlára irọ́ ló pa bàbá mi kọ́ ló da erékùṣù rú ìwọ Gòlára ìwọ ló bà erékùṣù jẹ́ ló sọ erékùṣù bí bó ṣe wà yìí ìwọ ni sáwo ìwọ lẹni bí náà sáwo ìwọ ló dá léèyàn bẹ́ẹ̀ ni lẹ́mi bẹ́ẹ̀ ni. Gòlára
pàṣẹ fún wa ká gbé orí rẹ̀ sọ́nu. bẹ́ẹ̀ni lónìí ni kò ní dọ̀la. lónìí ni kò ní dọ̀la. ẹni sùúrù a nítorí gbogbo kápájá a nítorí kíkàkà pàgbò ẹnìkan ò nítorí wèrèwèrè kó pòbúkọ o. ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ọmọkọ́yẹmí adágbọ́dọ̀ ṣẹ̀rà lásẹ̀dẹ̀gbẹ̀ ní gbígbẹ́ mímì mi kàlòkàlò Olódùmarè kúṣẹ́ rẹ o lókè o Olódùmarè tó bá jẹ́ pé lóòótọ́ là ń forí yìn ọ́ tó bá jẹ́ pé lóòótọ́ nínú rẹ̀ máa dùn sórí agbára orin o àṣà orin o kọ́mọ ọ̀bọ̀ látọ̀dọ̀ rẹ tààrà agbára orin o má bọ̀. ètò lórí ọ̀run. ilẹ̀ erinwo bẹ́ẹ̀ ni èmi Samora èmi ni mo pa mo kó kú fín inú mi dùn ẹ̀yin èèyàn mi ẹ dá múso ẹ sariwo múso ẹ wí pé múso. Samora ló pa pátápátá ó nínú wa tó ṣe ń dùn lónìí Samora ó yá ẹ ṣeré fún wa ẹ jẹ́ kí inú wa ó dùn jù báyìí lọ ó yá. alágbára tí ẹnìkan kọ́ láyé. Drip. Nurse. Nurse. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe mí? What am I doing here? Calm down. Wig mi dà, bàtà mi dà, kí ni mò ń ṣe? Kí ni drip ń ṣe lára mi náà? Gbogbo ẹ̀ láti tọ́jú ẹ má wọrí ma ẹ ṣáà calm down. Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ kó ló ṣẹlẹ̀ fún mi, at least aṣọ mi fi dé bí. Akẹ́kọ̀ọ́ mi lọ́kẹ́ ìdè. Dad! Kí ló ṣe mí? Kí ló dé tí mo fi wá bí báyìí? Doctor, what's wrong? Okay, just calm down. Okay? Just calm down. Àti fún àwọn medications kankan, so ara ẹ ti balẹ̀. Ó kàn need to relax there. Dad, I'm fine. I know you are fine. I know you are fine. Just calm down, okay? Doctor, please excuse me. All right, sir. Okay. Ẹ ṣàlàyé nǹkan tó bá ń ṣẹlẹ̀ fún mi. Ẹ wà okay, ẹ ní problem ẹ wà okay, má worry. Ẹ ṣáà calm down. Àwọn nǹkan tá a fún yín kó lè ṣiṣẹ́ dáadáa. Okay. Pẹ̀lẹ́ ma. Doctor. Yes, sir. Can you please tell me precisely kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan kò yé mi. Daddy Sherry, àwa ti gbìyànjú tó lọ́dọ̀ wa níbẹ̀. I think at this point, I'm a refer is a psychiatric hospital.
Ajola, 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 ajola. Ajola, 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 ajola. Ajola ile Maria. Ajola zulele de oya. Ajola ile Maria. Ajola zulele de oya. Ajofidu moda bile. Ajofidu moda bile. Ajola kuloko kaze aya kuto bowale. Ajola lo kaze aya kuto bowale. Ajola kuloko kaze aya kuto bowale. Mamu mamu o. Ajola mawa o. Ajola dede o. Mamu mamu o. Mawa mawa o. Ajola dede o. Ajola aya kuto bowale. Ajola mo bowa o. Lọ́kọ bá roko bowale o. Bàtà bá roko bowo dede o. Lọ́kọ roko rosa fọ̀bọ̀ fẹ́lẹ́ bùtà o. Àgbẹ̀ ló lárọ́, àlùkò ní tó sùn ó. Àpáàdì tó di júdà ògiri tó bìrì níṣẹ́. Tàtí wẹ̀rẹ̀ ń tẹ̀kútà